àsìkò yìí mo kí yín káàbọ̀ sórí ètò káyé gbọ́ fún ti ọ̀sẹ̀ yìí àtúndúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó dá èmi àti yín sí láti tún pàdé lórí ètò lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó kọjá pé àlejò mi tí àdìjọ fi ọ̀rọ̀ tì àwọn náà láòtúnjọ tẹ̀síwájú lórí ètò lónìí àlejò mi tí mò ń perí amòfin ni wọ́n wọ́n ti ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ ìmòfin káàkiri lórílẹ̀‐èdè yìí wọ́n ti jẹ́ ẹni tó jìjàgbara aṣáájú ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ wọ́n ti ṣiṣẹ́ rí gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ àjọ elétò ìdìbò nípínlẹ̀ ogun kí wọ́n tó wáá di alákòóso àjọ elétò ìdìbò nílẹ̀ yìí wọ́n ti ṣiṣẹ́ nípò yìí nípínlẹ̀ ondo kíṣẹ́ tó gbé wọn wá sípínlẹ̀ ọ̀yọ́ wa níhìn-ín àlejò mi tí mo ń sọ̀rọ̀ nípa wọn àwọn ni amòfin mutiu agbókè ẹ káàbọ̀ sórí ètò káyé gbọ́ lẹ́ẹ̀kan sí. olóòtú ẹ ṣeun a dúpẹ́. ẹ jẹ́ àwo ìṣọwọ́ ṣiṣẹ́ yín ní iléeṣẹ́ àjọ elétò ìdìbò nílẹ̀ yìí ìrírí yín nígbà tẹ́ ẹ ṣì wà ń ta tẹ́ ẹ tí ì wọ iléeṣẹ́ àjọ elétò ìdìbò àti ìrírí yín torí nígbà míì téèyàn bá jókòó tó bá ń wọ ẹni tó wà lódì kejì a máa wò pé bí ẹni tó ń wo bọ́ọ̀lù ni kò bá ti gbá síbí báyìí ni ò bá ṣe ṣe ṣé bẹ́ẹ̀ ṣe máa ń rí àjọ elétò ìdìbò àti ṣọwọ́ ṣiṣẹ́ wọn nígbà tẹ́ ẹ tí ì bọ́ sí ẹnu iṣẹ́. ẹ ṣeun ìbéèrè tó béèrè ìbéèrè tó panilẹ́rìn ní púpọ̀ torí pé nǹkan tó ṣẹlẹ̀ gangan ni nǹkan tó béèrè yìí mo rántí pé ní 2011 àbí 2010 ẹni tó jẹ́ rec èkó ń sìn sam olumekun àwọn ni rec ogun state lásìkò yẹn gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ìròyìn tó fẹ́ káwa dá sí gẹ́gẹ́ bí aráàlú gẹ́gẹ́ bí mi ò tẹ̀sí ní ogisek mi ò sí lẹ́nuwia lọ́ọ̀yà ni mí èmi àti inec ní gbogbogbà èmi rec àtẹnìkan à ń kò là torí wípé gẹ́gẹ́ bí aráàlú gbogbo èrò wa ni pé inec wọ́n ń parọ́ fún wa ni wọ́n ń tàn wá jẹ ni mo rántí ìbò 2011 àjọ wa nu studio báyìí lóbi náà ni pé kẹ ẹ jẹ́ káwọn èèyàn sún mẹ́yìn lọ́jọ́ ìdìbò kínní kan meters mo ní kí ló dé bá a bá dìbò ẹ̀ tó fẹ́ ká rí ni aráàlú ẹ má dà wọn lóhùn o a ní í gbà. ṣé káràlú sì mọ gbà wọn náà nísìnyí. ńgbà mo pariwo lé wọn lórí tó ṣàwà ó ṣàrẹ ó kàn ń wò mí báyìí pé àwa parí ètò yẹn bí tí mò ń lọ ọgọ nìyẹn bá a ṣe wá bọ́ta mọ́ ni ọ̀gá ẹ pẹ̀lẹ́ kú àtàárọ̀ o ó ní dìlọ́dìlọ́ ó wá di mi lọ́wọ́ mú báyìí ó ní wọ̀ lọ́kọ́lẹ̀ lónìí o ọjọ́ kan ń bọ̀ òun bọ́ àdára pọ̀ mọ́ wa. ìwà náà jókòó ń bi mo jókòó tí wọ́n mọ̀ sọ fáwọn aráàlú náà pé ẹ mọ̀. ọjọ́ tí mo gbọ́ tí mo wá gbọ́ pé wọ́n dárúkọ mi pé òun ló mu kọ́kọ́ rántí lásìkò yẹn inec bá so iso yẹn àfunnítumọ̀ tán bá yàka àfunnítumọ̀ torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn tára ìlú òfin rò wípé ó yẹ ká gba àwọn gbọ́ ṣùgbọ́n nígbà tí mo wá wọlé mo wá rí i pé àìsí bó ṣe rí gangan rèé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń gbà yẹn bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́ lásìkò yìí tó jẹ́ pé lọ́sàn-án gan ẹ̀yìn máa dìbò lọ́wọ́ ibi tẹ́ ti ń dìbò yín lọ́wọ́ àbí tẹ́ ti ń kà lọ́wọ́ ẹnìkan kan gbébọn dé gbà pàápàápàápàápàápà wọ́n á gbà pòtí lọ ẹ̀yìn lè máa wọ̀n báyìí wọ́n ò dé bí ire kẹ́ ẹ dá wọn dúró ọlọ́run má jẹ́ àtún padà sí yẹn mọ́ nàìjíríà yìí so àwọn nǹkan yẹn nígbà tí mo wá wọlé mo wá rí pé òkè tí inec bá ní ètò inec láníyàn tó dáa inec ní èròǹgbà tó dáa àwọn èròǹgbà tó dáa àti ètò yẹn inec ní kọ́kọ́ ló yẹ kó mọ̀ ọ́
nkan ti mo ko ṣakiyesi niyan gbogbo eto INEC ọmọ INEC nikan lo mọ ise INEC ọmọ INEC nikan lo mọ o de need lati lo ko nipa eko nipa idibo ko to mo nkan ta INEC nse yato si nkan to je security kini wa ta agbodo fi won awon eyan eto abo e seun ko si nkan mi tara lu ogbodo mo yàtọ̀ sí pé a fẹ́ tẹ ballot paper wa ballot àwọn yẹn nǹkan security nìyẹn bọ̀ wípé ìgbà wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ sí forúkọ lẹ o ìgbà wo ló máa tán ẹjọ́ o báwo la ṣe máa ń gba káàdì o ẹjọ́ lọ́jọ́ ìdìbò báwo la ṣe àjọ gbọ́dọ̀ jomi fọ́rọ̀ jomi tóró ọ̀rọ̀ ni sọ́gbà tí mi wá wọlé mo wá rí pé àfi ká bẹ̀rẹ̀ sí ru ẹjọ́ ká bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ so bẹ́ẹ̀ mi ṣe dé ondo báyìí tí wọ́n kọ́ gbé mi lọ mo bẹ̀rẹ̀ sí kojú bọ́lé káàkiri ni àwọn stakeholders wa ni mo bẹ̀rẹ̀ sí àwọn ni mo bẹ̀rẹ̀ sí lọ bá nìkọ̀ọ̀kan ṣàlàyé pé wọ́n mo rí díẹ̀ ṣe ní ondo ṣùgbọ́n àṣemi tẹ́ ẹ̀ tí ì rí ibi tílẹ̀ tẹ́jú ìgbà mo wá dé ọ̀yọ́ mo wá rí pé ìjọba ìbílẹ̀ méjìdínlógún sorry ìjọba ìbílẹ̀ ogun ọmọdé ló jẹ́ sí mẹ́tàlélọ́gbọ̀n pẹ̀lú tí a bá dé lónìí àtẹ tútì ìṣètò àtúnṣì fẹ́ ṣe sí torí wípé ìpínlẹ̀ ọ̀yọ́ fẹ́. A ṣe ń bọ̀ lórí ìpínlẹ̀ ọ̀yọ́ ṣùgbọ́n ẹ ti fìdí ẹ̀ múlẹ̀ pé béèyàn ṣe máa ń rí nǹkan lókèrè ó yàtọ̀ sí tó bá wọlé tó bá wá wà ń bẹ̀ ká kúrò rí bí wọ́n ṣe ń ṣe ṣá lè sọ pé n tó fà náà ni tí ó fi jẹ́ pé lọ́pọ̀ ìgbà àwọn olóṣèlú a mọ̀ pariwo àjọ elétò ìdìbò ìrọ́ ni wọ́n pa o mo kàròyìn kan náà ń gba àgbà tán pé yín londo táwọn kan yarí pé àwọn ò fẹ́ yín o àwọn ò ní gbàgbọ́ nù pé ṣe ètò ìdìbò bí ó ṣe rí ṣùgbọ́n gbà tẹ́ ṣètò ìdìbò ń tán àwọn náà ni wọ́n padà rí bó ṣe rí tó jẹ́ lọ́pọ̀ ìgbà àwọn olóṣèlú ò mọ̀ pariwo ni tí wọ́n bá ti ń wojú lẹ̀ bóyá tán rí pé kiní yìí kò fẹ́ẹ́ fi sọ kò sí kò ní jọ ẹgbẹ́ òṣèlú kankan lẹ̀ o kò fẹ́ ṣojú mímú àjọ elétò ìdìbò ìrọ̀ wọn ń pa àjọ elétò ìdìbò wọ́n ti ń gbàbọ̀dẹ̀ wọ́n ti ń kílẹ̀ rò pé. bóyá lómìn ni ìgbà tí mi dé ondo kò sọ̀rọ̀ wípé kì í má ìgbà tẹ́ni rèé àsìkò ìdìbò tẹ̀ tí ìṣẹ̀lẹ̀ londo tí mi débẹ̀ ṣùgbọ́n èyí tó jọ ìtẹ́ sọ yìí mu òun ni ìbarapá east state constituency tá a ṣe lọ láìpẹ́ yìí ṣẹ̀dá experience tó wà ń bẹ̀ yẹn náà ni nǹkan tá à ń sọ yìí àwọn èèyàn wá ti dìbò oníkálukú ti ń wò pé yé wọ́n ti today o as usual o àwọn kan náà máa ṣe kinní kan INEC dẹ̀ ti túnra ẹ̀ ṣe àti yàtọ̀ ibi tẹ́ ẹ bá dì í sí lọ́wọ́ tá a sọ yìí ibẹ̀ lẹ́ ti bá a. lọ́wọ́ yìí ní káàkiri orílẹ̀-èdè nàìjíríà. my sister bí èèyàn kan bá rò wípé màá jápò tí gbé ń bí màá dà sí i lọ́hùn ó ń waste time ara ẹ̀ ni kò wúlò fún. tí èkìtì tá a wá dì kọjá lọ́sẹ̀ mélòó yìí. kò sí ń ṣe tèkìtì tèkìtì ló lálàáfíà jù inú gbogbo election tá a ṣe in the recent time tó lálàáfíà jù èkìtì ni. ẹ ó lálàáfíà àwọn ọkọ sì wò pé mọ̀kàrúrù sì wọ̀. ìrọ̀ kódà òyìnbó gan tó ń dìbò lọ́dọ̀ tiẹ̀ òyìnbó náà gbà wípé kò sí 100% perfection ní election kankan èyí tó important fáwa ni wípé ṣé bá a ṣe rí ní 2007 lélẹ̀ ṣé bá a ṣe rí ní 2011 lélẹ̀ ṣé bá a ṣe rí ní 2015 lélẹ̀ 2015 tá a ṣàṣeyọrí yẹn àwa ń sọ wípé 2019 ó máa da jù bẹ́ẹ̀ lọ nǹkan tá à ń sọ nìyẹn now ẹ wá wò ó anambra àṣé kò sẹ́nì kankan tó lọ kóòtù fún nǹkan kan torí pé kò sí nǹkan tó fẹ́ fi lọ sí kóòtù èkìtì òun la tún ti ṣe ó nọ́mà kẹ́nìkan rò wípé òun ò gbà màkàrúurú wà níbì kan nǹkan kan ṣùgbọ́n ẹnìkan ò tí ì bọ́ ta kó sọ wípé àjọ INEC àwọn náà yí ń bì báyìí àjọ INEC àwọn ọlọ́run ẹnìkan lọ wọn kàn máa ṣe mọ allegation ẹnu ó yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ tá a rẹ́rìn mú pẹ̀lú èèyàn bọ́ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó wà involve
principally won jo agree pelu ara won nibomi won agree bomi won agree opolopo won ni won jo n fi owo fawon eyan fawon eyan fawon eyan gbogbo won na nojo omo yen eni ko won ri so wi pe INEC la kowo fun lo ba won pin owo Eh, ti get me sin. Se ajo eleto edibo lojuse ninu dide na oselu olowode ta soro rara akoko oro. Ojuse wa o. Suba akoko oro. Ki opolopo oloselu jeri inu Qur'ani. Olorun lohun ni yi ipo tawon eda kan ba wa pada. Afi ka won fun ara won koko yira won pada. Tin ko ba dan Nigeria yi ta nfe ko da awa fun ara wa latun se oloselu la koko owo oloselu lowo ti jade koda ki isa won ton fun gan lo ngbowo jade oloselu lo ngbowo jade ko loselu koko gba wi pe ko da ki ngbowo jade fun yan tori mo fe dibo ala koko niyan elekeji ka won ti won fun na mo wi pe mo se ma gbowo tori olo bi n ba ti gbowo ti o ba se nkan to da bawo mo se fe ba so bawo mo se fe pe nija bawo mo se fe bu mi o gbowo mi o fe koda ki n dibo fun e ko ma wole o temi lorun se re pe di meji se wa nkan mejeji ti mo so yi ko se n to ma so ni asoye fa won mejeji INEC bodo ma so National Orientation Agency bodo ma so gbogbo egbe oselu na a gbodo jo ma so tori pe gbogbo wa ni stakeholders ninu se gbogbo wa la ile toro eto dibo gberu lo n lo gberu so ninu yen awa ma se ti wa awon agbofinro wa na INEC a jo ma jo se pade pelu won se mo pe ngba tawon eyan ri wipe won ri ballot paper gbe mo won ri ballot box gbe mo won ri ajo eleto dibo awon osise wa won ri won lo mo ibe yen ti di fun won niyan te ba de se ndibi kan ni won ma sibomi ibi ton si won wa niyan a se mo ni ati mo la nambra a ro pe boya won yo se ni tekiti wa pa bambari so pelu yen sin ati ngbiyanju lati wo ba sese osun la nlo bayi gbogbo ona yen la wa na do ti gbogbo en to ye ko ba wa koko wa lapa konkun wa lapa ka jo se won gbodo INEC ni kon le a je fun yin lapere kan card no awon CSO civil society organization awon ajo to nja fe tolu awon olori esin they are stakeholders awon ti won je ara ilu ka kiri civil awon developmental organization to je pe ara adugbo ta jo ja ta jo wa nlu awon omowe awon professors oba laye awon oloye gbogbo won ni won gbodo lenu nbe baba fi ehona sijoba alaafia oni si o eni o ba de kopa nbe o ni le fenu si pe eje ase bayi e ma je ase ba iyen la wa se ntenu mo la se e woran gba mo de gbogbo won ni mo ti koju bo le won odo ku baba yeye mo de be mo ti koju bo gbogbo awon ile ijosin Ibadan Central Mosque mo ti lo be Ashi Prayer Ground mo ti lo be awon Catholic mo ti lo ba won University of Ibadan mo ti debe Alayande mo ti debe gbogbo awon adugbo kereje ati debe gbogbo awon to ye ko fowo sowopo mo ati dodo won ko ti to ayi kari e ton ko wa si ile ise iroyin kan ti mi o ti de pe ya ta ma mention ikan abi meji ta ba awa atawon ile ta ba jo fowo sowopo awon eyan wa yo yi won to ba ti ya awon eyan wa enikan o le fowo ton won je awon eyan wa yo yi won Olorun o ju yi won e je awo emenuba awon ti oro eto dibo gberu ikokan awon toro eto dibo gberu lo ni ojuse ti beeni be abi ajo eleto dibo awon ile ise alabo ile ise iroyin awon oludibo awon oloselu egbe oselu ojuse yi e ti menuba pe ajo INEC le to da lopo gba won ti labu won se fe se nkan won ti gbogbo o fi moyan lori awon ona wo le ti ri to je pe aisojuse awon toro eto dibo gberu to ku o n gba sakoba abi palara fun ise ti e seun ona yen ni ti fapere eni to je alaabo to ye ko daabo bo material atawon personal wa
nkan se nkan idibo wa atawon osise wa ngba ti won fe lu lojo idibo abi ti won fe gba nkan se idibo lowo e to ye ko bo ma ma yobo si won ko yo ko ndo ko yo si won ko da bobo nse lo foju segbe kan se ri pe yen ti ko o ti ko ba eto idibo toro popolopo awon yen wo ki mo pe nkan ta popolopo awon osise wa ton foju ri o po so anybody je alabo ko soju se ti e to ba re ni ton fun yan lowo ti won so fun pe e sa won ni ko won fun won lowo nbe yen o so le ye ko ya ka won to ko eso di ki won de pape fun won ki won le won mu ki se kiru eni be ko de be ko ni pe eh ki le se be elele ngba 10,000 o ya temida se ri pe to ba ti bere pe temida o ti lu lo nte o ti ba nkan je niyan so laaye be yen gbogbo awon ti won ja alabo ko ni kaloku sojuse akoko niyan elekeji awon ti o ye kon ma polongo for example national orientation agency nipinle oyo awa ati won omo ya kan na baba kan na ni wa eh koda bigin ba fa ikara won atele loro wa tori pe won ba wa polongo eto wa lopolopo bomi ki ribe tori pe awon ni won ko ni won gba training won gba eko pipolongo ko si bi mo se le mo soro oro so to ma gbianju lakon ti so nkan ti mo mo so ni sugba won ti ko won bi won se so bi won se gbe kale eyi ti oye ka won so ibi to ye ko so de ati be be lo so en fowo wewo owo yen a fin we daada o de mo elekeji eleketa awon ti won je civil society wa organizations ajo to nja fetolu si kon ma di political civil society kini ju mo opolopo won ni won nji observer lojo election wa opolopo won ti de gbe oselu ton anybody job observer to observe election ah ni ko so pa inec da tipa tipa wo ye si ki la inec se to da eso ki lo kude e ka to eso nibo le ye kan ti satunse eso ohun to je ko je ojuse ohun ni ti o na ri ni elomi gan o si lekiti o nsoro ekiti inu gbogbo won awon ton release press statement ton soro ta mo amo opolopo won bo a ba won loro nte so ni po se bi tun ti yiwo awon ewo office room so iru awon yen to ba ye pe won fe da nkan ru ni eto joba warawa o le ko le lesen le o tori pe okay ewo kene kokon ni digbiri nkan ti o sele ko de ni po sele so ti gbogbo awon yen o ba ti sojuse won eto joba warawa idibo ko le lafia ka to tẹsiwaju lori eto kayigbo eje adato mi die na ngba ta ba pada de a wa kuku menuba ipinle oyo gan ti se ekun idibo ibi ti alakoso ajo inec nipinle oyo ti won sakoso le lori gan ibi ti nkan de duro won ma yana na re fun wa sori eto kaye gbo alejo mi won si wa nkale won o ti lo amofin motive agboke ibi ti nkan de duro bayi eto idibo gbogbogbo 2019 se la tin so bi gba tona eji tona eji sugbon ta ba ni ka wo bayi o da bi po ti fe ko la boya ka lu ko tun la ni ka pe 2019 o lo ti nkan le kun yi nibo gan igbaradi wa ti bere lati bi awon election kankan ta tin se tori ke bi 2019 se ri be na apere bo se ma ri lati nri ka kiri yen ere ke mo soro iru akan le kan ti mi o so tan wi pe nigba ta dibo yen tan tawon eyan fe kon ni soro ka kaibo won tin pariwo ka kiri ye won ti fe yibo wa o a ma pa won si bi ni o a ma won fe sun le ise wa ni iru wa mo wa ni gbogbo won ko wa ki lo nse yin ki lo sele ha e ti fe yi e ti wole iwo re ki o ti wole bo se wole yen lo yibo wa ni mo ni la yi la yibo
ni aye ineki aye ro se ilana te fi nse nkan o je gbangba la satan eyan eyan mi lo mo pe gbangba la satan collection center collection center wa wo lo collection center ni ibela result o ti de collection center topolopo ro wi pe toro kon pe re ki bo lenu moto to ba ni pe ah eh bo se wole lo yen o lo yi ni iya wa gbogbo won mo ma ni ki awon bi mewa nu won wo ninu le office wa ma ni won group won group lo won lo wo boya gbe nkankan sibe ejo won kan ki won wa ri tori wi pe won ri nkankan won ri nkankan ki won wa wi are ngbo wa di pa wa ka ton ti gbogbo wa bo soju e bon tori pe won ti ri result ni field won ti ri ni polling unit kankan ibi ta de nlo niyan loni en ba ma jo loselu to fe win to fe gbegba oroke a ti mo report card die lati polling unit lati budo dibo lati budo dibo lona wo tori pe result akoko to ba se ton a ma le mo be a wa transmit e lati be lo si central server le se be egbo ero igbalode niyan ero igbalode niyan ko de ni iro no no la se so ise ko gbudo si tori pe ki se rec nikan lo monitor e chairman labuja monitor e awon national commissioners wa onikaluku lo n track e no monitor e kaakiri so awon eyan wa mo fe bi da won loju wi pe result ibo won ko ma fo ya ko ma beru nbi je nkan de nkan ti yato nkan ti yato result polling unit e sa di mu lowo ko si nkan kan ti o se lona akoko niyan now nigba ta ba n fa awon eyan ni fokan bale yi pe e fokan yin bale ko si wahala gbogbo eto ti to agboro je ko mo wi pe nipa ba se fe gbe awon ero awon papers wa materials wa laye ijohun moto inec o le daarin meji ko daarin meji bayi ko yobo si ati driver ati ki won le ogun danu ke ma ri mo wa de gbe paper yen wa later wa ni won won se won fi nka bi won se gba ati sun yen ati kun gbogbo level yen ati kun level yen ipele wo le wa ni ekiti ipele ta wa lo wa la wa lekiti lekiti moto wa gbogbo e pata operational vehicles wa gbogbo e lati fi ero si lara ko gbodo duo lona seju kan to ba duo yo dun to ba wa dun ah ah won ati nshota ati nwo lo nibi ibi ma ti jokore olorun so waju 2019 lo ibi tin joko si re tin ma wo gbogbo e ka kere gbogbo ipinle oyo to ba dun to ba wa duo yen to peju oro ton ba nso a ma gbo nibi a ma gbo nibi laarin iseju meji ati pa awon agbofinro won ti ka won mo be se won ki ba se nse gbele ta ronu si lawon kan ro wi pe eh ite tu se re ngba ba si yo awa na duo de won ati koja gbogbo yen iyen niyan ito tu wa tele awon osise wa mo lati tenu mo be yen dada bi o se inec kan ba wa ba e to ba fun lowo abi to ro pe o le ran e lowo o sanwo e si gba tu ni o o si inec kan be rec kan o le ko si mo rec kene kan ri rec kan si kan da rec lo ma gba mi rec yen fe o se re ni o de fe nle won tori wi pe gbogbo awon ose apata lati koleko a de tun tun won ko eni kene nu won gburo gbariba ale mari judas enikan no ita ba ri nu won ma ba lo ni yin o le se ba won awon igba o le die la le danu ku ni bi se lenu jo meta yi tori pe won fe da eto ta nse yi loru koda e wo foruko se ta nse lo ni pinle oyo yi awon ose wa kan ile ise iroyin kan gbe pe won gbowo fun iforuko le awon eyan a de mu won ati da won duro nsin ipale mo mi ni wi pe opolopo awon eyan wa mi won omo wi pe a n foruko sile e de wo foruko sile ati oru to lo lati n ba bo a de n tenu mo pe kon lo foruko sile kon lo foruko sile kaakiri nigeria nsin bi million mewa lawon ta ti foruko sile nipinle oyo awon oruko ta ti fi sile o ti le ni igba ni aimoye eri awon ta ti register won je 354,162 lati foruko won sile egberun lona tale bẹẹni lọọdunrun odi mẹfa bẹẹni o ti le die se ninu iforukọsilẹ to n lọ lọwọ ẹṣẹun lẹyin eto idibo ti 2015 ẹṣẹun 2017 la bẹrẹ ẹ wa wo gbogbo wọn yẹn
atẹn to so card enu ni atun se fun atẹn to fe move ko fe kuro lati molete lo apata agbata lo dugbe ati se gbogbo yen eni kuro lati kaduna wa si kwara kwara po wa so yo gbogbo e ati se yen na e wa wo gbogbo won pata ta wa so yi card ta wa ni nle ibi ti wahala gogon wa niyan fun wa ti mo n bo kan card alalope tawon eyan wa o ti gba o je 756,000 732 leyin eko oyo lokan egberun lona edegberin ben awon ti o ti gba card dipo alalope won ni ipinle oyo niyan pelu gogo eto taniji tesi to nse yi e so le je pe ko se ni to ni opo nu eh no iyen na wa awon mi wa won ti ko lo your state won ti lo lu mi tori igba ko wa to je pe a pe won card yin won bi ah e seun sa gombe mo ngbe nsin mo ti kuro loyo lo oyinbo aba ara won to ti e so elemi gan ti ku be ni sugba won yen a fe gbianju pe asapa ati wa to ba tasiko to ye ka mo a yu eni to wa laye kuro a yu en to ti ku kuro sugba card yi a gbudo je ko bo sowo awon eyan ti o ye ko bo sowo won la se ntoju e adaabobo ah ta ba adaabobo dada o le bo si anka lojojumo ni are anka lo nitori awon ipo awon koloran si eda kon be won ready lati ra o da bi pe soro ninu eto yin kan laipe yi be ni ba pe won se card di wa lalope nbi kan awon kon nfe so pe won nse sugbon nkan ton nse yen tara won no nse ko possible card wa o se share card teri yen nkan to wa nu e o koja be awon kan gbianju ati won aya imoye won ni ipinle oyo wa aya imoye won sowo te won ah ah awon to to olopa ti ba e wa mo di o mo ni be awon to je yi pe awon ti won enikan e wo obirin kan o lo nte temporary card wa to ba te a mu photo tin a le mo ti baba yi to ba le mo ti won a le mo ti 500 300 500 o wa ni iya gan ku lo wa nsin ta ti gbe lo awon eyan na si n ra wa ti gbe lo court o wa nbe gbogbo awon nkan ta nse niyan e ja wo agbon ibudo dibo si saaju eto idibo gbogbo 2019 tori ibi ti ilu Ibadan fe de ka ma ti e ti mo Oyo state ibi to fe de lodun 2015 ko lo tun fe de bayi a si mo pe ko ni si le lo bibo oko opo awon to n gbe lawon agbegbe tawon eyan sese ni ko lo nkan ti iyen ta fe se si yen ni pe a da poly unit le ki la wa fe se there is what nkan ta n pe ni voting point wa voting point yen aburo poly unit ni ka ni poly unit lo wa nbi ibi ti o jina si ibi ṣugbọn to je pe abẹ na lo wa to ma la o to ma je ka awon eyan lagbegbe yen ki won le wa si ibi wa dibo a ma seto lori yen ṣugbọn lakutan kini moran yin imoran mi ni pe awon ara ipinle oyo ki won fowo sowo po pelu wa mo fi da won loju ibo won yo count mo sise wa kokan ton ba ri to ba je pe o si wa wu abi ko wa ko wa ti o da ki won je ka mo ilana wo won fi le mo o le pe number mi 080 3743 5880 won le pe HOD operations mi 080 3080 8476 gbogbo eleyi ko sanfani ti won ni re pelu e wo ni ka jeran ku pe lenu fa ona fu je wo ki yin gan e se pe e se ta pe yin te je wa lori eto kaye bo eye eyan wa nile titi ojo mejo ti a tun lanfani lati pade lori eto kaye bo pelu alejo mi ti a tun wa fun yin Adenike Olosunde loruko temi ka fere pade